bàbá dára pàánù méjì pàánù méjì nílẹ̀ obìnrin. pàánù méjì wà á bí kàjá pàánù méjì. Ìbòlò ti rí ike ní pè ní pàánù ike ni ìbòlò ti rí owó. Mírà. Ọ̀rá. Níbòlò ti rí. Pààrọ̀. Ilẹ̀ onítọ̀ fi ń gbapà. Àánú rẹ̀ ṣe mí. Tó má jẹ́ kejì aṣọ yìí lọ fi gbapà. Ojú mi lójú tó ti mú ọ̀nà báyìí. Sáyà aṣọ yìí lọ fi gbapà rọ̀. Ìkéjì rẹ̀. Gàràwá ló kù. Gàràwá wo. Gbàgbà. Gàràwá wo. Mo kú o. Gàràwá wo. Ṣé gàràwá tó wà ní ìlò gbogbo? Gàràwá tó wà ní ìlò gbogbo. Pàánù ẹ̀ tó kù. Mo kú o. Gàràwá náà mi gbà pààrọ̀. Owó tí mo fi gbà owó àrówó. Àtìgbàtà kórí ibú rẹ̀ ẹ̀rọ mi pọ̀. Àtìgbàtà kórí ibú rẹ̀ ẹ̀rọ mi pọ̀. Màmá kèrè kà. Owó. Mírà. Òbúrú rẹ̀ mọ́ bẹ̀ wá. Lẹ́yìn kúta rẹ̀ mọ́ bẹ̀ wá. Ọbẹ̀ òjìṣàn máa lọ sọ̀já. Ọbẹ̀. Òjìṣàn. Ọ̀rọ̀bẹ̀ mọ́ bọ̀ sàn. Òjìṣàn. Mo lọ́bẹ̀ ọbẹ̀ tí wọ́n fi ń gé ìsàn. Ọbẹ̀. Ọtí ìmọ̀ nǹkan ọ̀sẹ̀. Lẹ́yìn kúta rẹ̀ èmi rẹ̀ ọtí ìmọ̀. Nígbà bàbá para mi tán lónìí ni wọ́n pa ọ́. Irú orí burúkú wo ni àbá lẹ́dàá mi o? Irú orí burúkú wo ni àbá? Ọbẹ̀ ní. Ọ̀sẹ̀ dà. Ọbẹ̀. Sọ̀rí ọbẹ̀. Nígbà mo bá pa. Ó fẹ́ kú kó dá. Èmi nìkan ni ó kù. Àwọn méjèèjì lájẹ̀ bí kú. Ìwọ ti fi àpò mẹ́ta gbà pààrọ̀. Èmi fi àpò méjì mo fi wòran gẹ̀lẹ́dẹ̀. Mo bá kà á sẹ́nu mọ́ wà. Ọ̀wálé wá bá mi. Lẹ́yìn kúta rẹ̀ èmi rẹ̀. Ìwọ́n bàgbọ́ mẹ́ta wọ́n fi gbà pààrọ̀. Èmi bàgbọ́ mẹ́ta wọ́n ti ẹ̀gbọ́n ọjà mọ́ ká lọ nílé. Lọ́gbà wọn ò ká lọ nílé. Ẹ̀wọ̀n para mi. Máa ká lọ. Sọ́nà mẹ́rẹ́ta ni. Máa sá lọ. Nígbà mo bá para mi jọ lọ́rùn. Ọ̀wọ̀ tí ìjọba ó ṣe fún ọ. Máa ká lọ. Bẹ́ẹ̀ kí n sì bára mi lọ́dà. Àbí bóun ni wọ́n ti wá ṣe ìrànlọ́dà àdìsá bá dé. Ojú wo ni wọ́n fi wo àdìsá? Ikú yájẹ̀ sí lọ. Kí n sọ ọkùnrin lọ́dà ẹ̀kan lọ́mọkùnrin kú. Olúwa rẹ̀ kan gbọ́bẹ̀lẹ̀ ara rẹ̀ lọ́wọ́. Yé! Etí mi ti bọ́. Ọ̀gá ẹ̀dá o. Atẹ́gùn rẹ̀ lásán lọ fẹ́. Ọ́ ti tó mi fa ẹ̀. Dúró àtọ́jú ni màálù rọ́. Ọ̀gá ẹ̀dá lọ́rùn. Atẹ́gùn rẹ̀ lásán lọ fẹ́ létí. Ọjọ́ mi bóyá ni wọ́n lè kú fún ọlọ́bẹ̀ yìí o. Olúwa rẹ̀ bá lóun fi gé ra rẹ̀ lọ́rùn. Tí ọba gé já olúwa rẹ̀ kẹrin ìrora wọ́n pọ̀ jù. Báwo mo ti lè kú kíákíá o? Ìbọn ni ìbárè wáyà. Bóyá wọ́n gbogbo délé ńlé kí èrè tọrọ ìbá rẹ̀. Torí ìbọn lọ́dà ẹnu kó olúwa rẹ̀ ó pe sẹ́nu kó fi kíní rẹ̀ síbi ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa rẹ̀ má ti yọjẹ́. Ọ̀parí olúwa rẹ̀ lẹ́ẹ̀kan so. Ẹ̀yin ò ní ọ̀dà ọlọ́bẹ̀ yóò nílé ṣiṣẹ́. Ọbẹ̀ ọ̀dà lọ́rùn.